ona kan ekeji madele taye lolumi atomolayo loni o omo we ye meji le sojo obi loni o taye lolu victoria aya segun wo ko rire oni o atomolayo ayokun omo in lomo jare lewe obi na maraju fe mo ki aye isamodo taye lolu atomolayo le sodun ma ba de be mo kini mo de be mo sadun dai.